torí àti fi àsìkò lẹ̀ fún screening nígbà question púpọ̀ àgbà méjì lọ́dọ̀ àwọn ìyá wa àdẹ̀gbẹ̀yìn ọ̀kan lọ́dọ̀ àwọn bàbá wa àwọn náà bàbá wa ò bá ní àgbà mẹ́tẹ̀ẹ̀ta láti ọ̀dọ̀ àwọn ìyá wa pẹ̀lú gbọ́lọ́ so àwọn tá a bá ní question ẹ jẹ́ ká náwó sókè so màmá wa tí wọ́n wọ yẹ́lò àkọ́kọ́ yẹ́lò kejì number 2 so àti rí number 3 lọ́dọ̀ àwọn bàbá wa. Ok, bóyá lè fún mọ́mí wa ní. Ok, a fi ní ṣe kẹta pẹ̀lú gbọ́ ṣé edit mic àbúrò yín lọ sókè. Ẹ fún ní mic ẹ. I'm sorry, I can't speak in Yoruba. I heard everything you said. I'm a translate fún wọn. Okay. So thank you very much for this. The question I want to ask is, you talked about prostrate. Do we start early to detect it for our little sons? No, from the age of 40. Okay, it starts from 40. Okay, now for the women, for a woman that goes for screening, how many years interval should one go for the screening? What is the interval for screening? A very good question. Ask all your questions. Okay. Then the third question I want to ask is, when we come to your center, should we come? Because I don't worship in the mosque. A friend told me about it. That's very good. Should we come in the name of the CWC, or we should collect your phone number in order to get your place? Okay. Thank you very much. Ìbéèrè tí arábìnrin wa béèrè ni pé àrùn tí àwọn ọkùnrin tẹ̀sí àwọn ọkùnrin ọmọ ọdún mélòó ni wọ́n ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ sọ pé ọmọ ọdún 40. That is for 40. Béèrè kejì tó béèrè ni pé àǹtí ẹ ṣì ní sùn. Ìbéèrè kejì tó béèrè ni pé àkọ́kọ́ what second question you asked? I remember the third one. Okay, yes. After the batch testing, thank you. Alhaji má bínú. The batch testing lè ní. Excuse me. Wọ́n máa fún yín ní fọ́ọ̀mù méjì ńlá kan àti kékeré kan. Tí ẹ bá ti ṣe testing tán, àwa máa gba ńlá ìsọdọ̀. Kékeré yìí ní kẹ́mú dání. It will be written there under name of organization like Amuwodo in Central Mosque. So when you are coming, you bring this small one. At my work, a day we used to bring this one back in the way. The test me. So any benefit tí àwọn ará Central Mosque náà jẹ, you too you be able to ṣàǹfààní. Wọ́n fẹ́ mọ̀ bóyá àwọn lè ṣàǹfààní gbogbo ṣe fún ìdúrà wò kéde ara wa nígbà. Then the interval ni pé how often báwo lè ṣe máa ṣe àyẹ̀wò ìmọ̀sọ́ lẹ́ẹ̀kan pé lóòrèkóòrè tí wọ́n bí ni pé every 2 to 3 years. But test màmá ó lè má bá màmá ilé ìlọ. So gbàmí wa a lè ní kí màmá padà wá ní ọdún, a lè ní káwọn padà wá lóṣù mẹ́fà. Ó depend lórí tàbárí. So your result will depend on your fine àti òkọ̀kọ̀. They distracted you. So if your result is 6 months, that means that is your own result. But somebody can be 2 years, somebody can be 3 years. All depends on tabari. Tí wọ́n regularly jẹ́ pé a ti mọ history and like that okay every 3 years. Kàmí ẹ̀ máa ń fáwọn ẹlòmíì 5 years. All depends on history. But since I'm meeting all of you for the first time, ó ní kíkọ́ láti pé gbogbo yẹn máa ń pa ọ̀kadà for 2 years. Because àwọn tá máa rí ẹ̀ka ṣe test. But your nurses and doctors will tell you your result based on what you discover. Okay, thank you. Hello, Mike. Bí táwọn ọlọ́mọ kéékèèké ètí kò ní fẹ́ ìlú báwọn ọmọ wa òbí bá wú wá pé kí wọ́n ṣe bá ṣe gbọ́ ìlú sí adúlẹ̀ ètí kò lè ti fẹ́ ìlú bẹ́ẹ̀ ìyá dáadáa gbogbo question tó máa ń dá lẹ́nu gbogbo ẹ̀yin obìnrin tó jẹ́ mothers your concern is for your children I understand kì í ṣe abẹ́rẹ́ tó pé ó ti nǹkan tó ó yàtọ̀ sí abẹ́rẹ́ tẹ̀ fún àwọn ọmọ yín ní ìgbàdẹ́bá bí wọn abẹ́rẹ́ àjẹsára measles
ọmọ oṣù mẹ́sàn-án ọmọ oṣù mẹ́ta tẹ́ máa ń gba abẹ́rẹ́ àjẹsára the same thing náà ni kò ní kankan ṣe láti fi àfẹ́sùn lọ́tọ̀ apá wọn lọ́mọ àgbà sí àní bọ́ọ̀ṣọ lára wọn àní fọwọ́ kàn abẹ́rẹ́ èjìká nìkan lọ́mọ ìṣẹ́wálẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí wọ́n ní ilé pàdé ṣèṣùgbọ́n ṣe má jàyà tó nìkan tó máa ṣe fún ọ ju iṣẹ́ tí ó fẹ́ ṣe lọ iṣẹ́ tó fẹ́ ṣe ẹ̀jẹ̀ ni pé kó protect wọn tó bá bẹ̀rẹ̀ sí ní ọ̀pọ̀ lọ́dọ̀ ṣe má jàyà ṣùgbọ́n but it's a very good question tó wà lọ́kàn yín lẹ́bí bẹ́ẹ̀ and there are other mothers there are other obìnrin mi jẹ́ pé wẹ́n náà ẹ̀rọ má jàyà tó important ni pé kẹ́ ẹ wá owó yìí jáde fún wọn wọ́n lè ti May 27 Children's Day sọ́kàn kẹ́ ẹ wá ṣe test. Number 3. No, Alaja. Oh yeah. Wọ́n sọ pé ọtí náà wà. Wọ́n sọ pé vaccine ọtí bẹ́ẹ̀ tí kò ṣiṣẹ́ tó jẹ́ kó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ok ẹ ti kọ́kọ́ sọ the correct thing bẹ́ẹ̀ ọtí àmú ó yàtọ̀ sí àmú tí ó gùn àbíká ní pé ẹni tó fẹ́ fi ṣògùn ó tó fi ó ń fọgbọ́n mu tí jẹ́ pé á lò láàárọ̀ á lò lálẹ́ á lò lálẹ́ lọ́sàn òun wá di pé kó lò lẹ́yìn every hour ẹ ti pé answer àmúfara ni àkókò dàbọ̀ pé entertainment wọ́n ṣe ìnáwó ó wà lórí table wọ́n fi ṣe ń lálẹ́ àbẹ́yìn kan ra díẹ̀ sí fridge bí alálẹ̀ Friday or Saturday ẹ̀ kàn ra ní parí oúnjẹ èyí ò ṣe kankan. As a medical doctor I can assure you drinking alcohol in a small quantity particularly red wine is beneficial to you. It's just that àwọn èèyàn wa gbàgbé tó bá ti wọlé sí wọn lára wọn kì í mọ ìwọ̀n mọ́ torí ìgbádùn wọn tí yẹn ló máa jẹ́ pé ló fi máa jẹ́ pé ká máa sọ pé ètò ẹ̀ máa mú ẹ mọ́ débẹ̀ kò yẹ but if you are a man who has control who can discipline himself you can measure what you are supposed to drink maybe just one can of beer or one shot of whiskey or a glass of wine is okay okay pé nígbà mi wà tẹ́ pé ẹlòmíì máa from one glass of wine ó di bíi méjì ọ̀rọ̀ méjì ó di bíi mẹ́ta kó tó mọ tó ṣẹlẹ̀. Ẹ ṣe dọ́tọ̀. Thank you very much. Thank you for ọ̀gá bá fáwọn fún mùsùlùmí ọlọ́run bá ti lówó ìwòsàn wa síbi àwọn nǹkan tí ó jẹ́ àlámù fún wa. A má sùn mọ́ tí ní wọ́n ṣe wá sí fún wa yẹ kí n fún bẹ́ẹ̀. Thank you jàre Alhaji Adam torí ilé tó ṣe kókó ń bẹ̀ ní ẹ ti sọ yìí. Ẹ jọ ẹ má bínú jáde dọ́kítọ̀ ẹ ṣe ẹkúṣẹ́ akínyìn púpọ̀ ẹ ṣe ẹkúṣẹ́ ọlọ́run bá tún máa san gbára di ọ̀tún. Question mi ni pé ọ̀rọ̀ ní fruit dé fruit ìgbà wo lẹ lè jẹ iṣẹ́ lẹ́yìn oúnjẹ ní àbíkẹ́yìn tó jẹun 1 2 wọ́n á ṣe free medical something bíi lábàtẹ̀ mọ́tẹ́gò wọ́n ní oògùn kan wà pé prostate at least ẹ̀yà ní ẹ̀yà òní o á lè máa reduce ẹ̀ wọ́n fún wa ní ọ̀fẹ́ bí o mọ ìhà tí ẹ̀kọ́ sí area yẹn orí oògùn bẹ́ẹ̀ wọ́n tẹ̀síwá fún wọ́n kà fún wa ní pé Thank you, sir. Oògùn tí ẹ sọ ẹ̀ máa kọ́kọ́ fi answer question we call them supplements for prostate health. Wọ́n kú lọ́dọ̀ tèmi náà pé kí n máa pín fún àwọn ọkùnrin tó bá wá ṣe test lọ́dọ̀ wa pé kọ́ fi ṣe bí prostate care. Ẹ má wọrí ìyẹn wà òkè. Ẹ bóyá ó positive o kò positive o máa jẹ́ kí prostate kó ṣiṣẹ́ bẹ́ẹ̀ kó ṣe dáadáa so that's fine. But the question tí ẹ bèrè nípa fruits should we eat it before fruit there are a lot of conflicting information. Some people will say it's good to eat it before food as a salad. Some people say you should not even touch it until 2 hours after food. I am not so sure what is the right way because it's now a control vaccine. But I think the important thing is to eat fruit. Lọ́dọ̀ tèmi I would rather eat it after food. Reason ni pé tí bá jẹ fruit before food ó máa bà taste mi àti appetite mi jẹ́. Ikùn mi àti fún already.
oúnjẹ tí máa fẹ́ jẹ gan tó lè ṣàǹfààní mi lè jẹ́ púpọ̀. ayélujára ni pé àwọn prefer ẹ̀ bẹ́ẹ̀ sódà àwọn oníjẹ àjẹ pọ̀jù so ó ní pẹ̀lú orí bó bá tún ṣe work fún yàn but the important thing ni pé your body will absorb it. Some people are just doing research. ọjọ́ ká ṣe sùúrù. Some people have done research láti fi mọ̀ bóyá the best is this one or best that one kò sí ètò jẹ́ àlébù bẹ́ẹ̀. Ló ti yé wa bẹ́ẹ̀. Ẹ̀gbin hand over fún chairman so that káwọn náà fi a few comments. Oh, sorry. Ẹ̀jẹ̀ wọ́n ti lo àwọn ìyá wa kan mi ò fẹ́ fún wọn máìkì mọ̀ torí pati ní mẹ́rin la fẹ́ gbà. Wọ́n ní kánsà púpọ̀ làwọn ń gbọ́ pé kánsà ẹsẹ̀ kánsà ẹnu pé ṣé ó mọ lórí cervical àti breast nìkan ni. Àbí báwo ló ṣe máa mọ àwọn tó kù yẹn kẹ́ tó gbé for president. Thank you, sir. Ṣé àwọn other cancers yẹn a lè ṣe test fún wọn? Ní number one, wọn ò wọ́pọ̀, they are not common. But number two, a lè ṣàwọ̀ èèyàn jọ̀bọ́ ẹ̀sìn kan ní pé ẹ̀mọ́ ẹ̀sẹ̀ yìí wọ́n ẹ̀já òwúrẹ́ cancer wà bẹ́ẹ̀. Ẹ̀mú ọpọlọ yìí wọ́n ẹ̀já òwúrẹ́ cancer wà bẹ́ẹ̀. A lè ṣe bẹ́ẹ̀ torí kò sí test a lè ṣe bẹ́ẹ̀. So test a lè ṣe tẹnu a lè kò sí. So test a lè ṣe ni pé tẹ breast o àti ti ojú ara àti prostate. They are tests that when you do them, even if there is a problem, you can rectify them. But the other part of the body, if the cancer is growing there, actually àpẹẹrẹ hàn yín. So important message máa sọ pé if somebody has the growth anywhere, ẹ má fojú fò dá. Go and check it out. Wọ́n á lè ṣá gbogbo èèyàn jọ́sìn náà nípa ìyanu ẹja òbí cancer wà bẹ́ẹ̀. It's a waste of everybody's time. Number one àti ẹ̀ní rí. Number two tabari àlèṣe kankan pẹ̀ láti fi lè stop it. But you can see the lecture I've given. There are steps that you would take to prevent them in a large population. And that's why you use it as a screening test. Thank you very much. I will hand over to our chairman. Sọ̀rọ̀ ẹ̀rọ bí ìkàrẹ̀. Ẹ jẹ́ kí a gbé Ọlọ́run tó bí o. Ẹ gbọ́ Ọlọ́run tó bí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ bá a gbé ńlá wà ní gidi. Lọ́wọ́ pa Kàdéra. A dúpẹ́ fún Ọlọ́run fún àǹfààní látọ́ fún wa yìí. Ẹni tí Ọlọ́run dẹ̀ tún fún ní oore ọ̀fẹ́ láti bá a sọ̀rọ̀ ìyànjú tó fún wa lóúnjẹ ẹ̀mí lórí ìlera wa a dúpẹ́ fún Ọlọ́run fún ọ. Dókítà wa Ọlálẹ́yẹ rí bọ́ ṣe rí kí Ọlọ́run jẹ́ ká gbàgbọ́ yé ẹ̀sìn. Wọ́n mọ ibi táwọn ti ń bọ̀ wọ́n mọ ibi tó ń dé wọ́n dẹ̀ wò wípé tábàdélù kan àṣebọ́ ṣe é ṣe ń bẹ̀ ni gbogbo bọ́ ṣe tó bọ́ ṣe ga tó kọ́kọ́ gbé ẹsẹ̀ gbẹ kan gbogbo ìmọ̀ ilé ọ̀nà ìsìn tẹ́mi rìn ní gbọ̀ngàn ó fi yẹn síbi kan bá ṣe fẹ́ kọ́ fún wa wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ inú mi dẹ̀ dùn nǹkan tí wọ́n display láàárọ̀ yìí wọ́n tún sọ débi nǹkan tó jẹ́ pé jẹ́ nǹkan tó jẹ́ tara wọn gbọ̀ngàn yìí pé Ọlọ́run pè ẹ́ wípé wo nǹkan tí ó yí ẹ ká o mò ń sọ nǹkan kan fún ẹ kò ń ṣègbà tó bá lọ bá babaláwo kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ìránṣẹ́ ti fẹ́ràn ẹ̀ yìí òun náà níṣẹ́ tó ń jẹ lẹ́nu abẹ́ náà fún wọn fún ìwọ̀n àǹfààní tí wọ́n fún wa lẹ́nu kọ́lọ̀ máa yẹ kí ó kù síbẹ̀ gbogbo okun agbára àti gbogbo nǹkan tẹ ní pátá àti tẹ nílò àti tẹ tó máa fi ṣàṣeyọrí ẹ máa fi bá Ọlọ́run níbi tó jẹ́ pé ọsọ pé ọmọ ọ̀dọ̀ rere káàbọ̀ ibi ni kò tó sí kọ́lọ́run kó bá a fi kẹ́yìn iṣẹ́ náà ìtẹ́wá ṣe mọ́ṣáláṣí wa lẹ́nu Ọlọ́run bá wọlá ibi ìṣètóbi tó gbogbo àgbáyé á jẹ́ kí ẹ̀yin náà kẹ́kù bẹ́ẹ̀ lọ iṣẹ́ yóò ní bàjẹ́ eléyìí tẹ̀dẹ̀ ṣe níbí ilé ni kò ní jẹ́ ìtọ́ máa fi ba orúkọ yín jẹ́ gbogbo nǹkan tẹ̀dẹ̀ sọ fún wa náà ẹ̀yin ìyá wa ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀ ìpele mẹ́ta náà mú fún wọ́n fún àwọn obìnrin ní ìtó jẹ́ kó ṣe pàtàkì wọ́n fọ́kùnrin ní tiwọn wọ́n ní tá bá ti ṣe wẹ́rẹ́ díẹ̀ ẹ̀fọwọ́ pa ọkùn wọ́n ní kékeré la ti ń pẹ́ bọ kínní yẹn káwọn àgbà tó máa tepo sí lórí Ọlọ́run ní jẹ́ karárùn tí ò dá o wọ́n dẹ̀ béèrè ìbéèrè lọ́wọ́ wa àwa náà la fún wọn lésì kí náà ti ń pò ó wọ́n ní kò gbóògùn wọ́n ní kinní kan oríṣiríṣi bẹ́ẹ̀ èkejì lójú ara èmi ò ṣe dọ́tọ̀ ṣùgbọ́n nù kan tí mo ti gbọ́ lónìí mo rí pé àǹfààní wà ń bẹ̀ ẹ jọ ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́ àwọn tí ò sí gẹ́gẹ́ bọ́ ṣe sọ yẹn lójú torí àwọn ọmọ wa ń sọ wọ́n á ní ìwọ ti gbé tiẹ̀ dáyà àwọn tó kù bẹ́ẹ̀ kọ́ torí ọlọ́mọ yẹn kára tẹ̀ ìkù mo lè rí èèyàn kan tó yẹ pé ní ọdún yìí ó súnmọ́ mi kan ìsọ̀lọ̀ general hospital ẹni tí ó jẹ́ medical director nígbà tó rí pé mo débẹ̀ wọ́n ti rí kéèsì yẹn mammogram gbogbo ẹ̀ ti lọ àti dọ́tọ̀ ṣùtì ọ̀dọ́tọ̀ yusuf ṣá ó blame ẹni yẹn
died of carelessness because nígbà tí mo rí gbogbo ẹ̀ ó recognize báyìí ẹni ẹ̀ bóyá egbò ní báyìí ó ti wọ ọpọlọ ẹ̀ gbogbo ẹ̀ wọ́n ti ṣe breast cancer wọ́n dẹ̀ sọ ìgbà tí mo case file ẹ̀ mo fóònù ẹ̀ mo rí pé òun ló kó bá rẹ̀ tóòtọ́ wá ní pé àkọọ́lẹ̀ wà ṣùgbọ́n àfọwọ́fà tún wà tó ẹjọ́ owó kí níwọ̀n yìí ẹ ṣàánú ara wa àwọn nǹkan tó dẹ̀ sọ fún wa pé ká máa ṣe ẹ̀ báyìí àwọn ìyá wa ti pèsè ẹ̀ gbogbo èso ìyé eléso ẹ̀yìn dà wọ́n sílé wọ́n wà ní ṣọ́ọ̀bù ẹ bá ràn wọ́n lọ́wọ́ kọjọ báwọn náà ti bá bá wọn polówó ọjà wọn fún àǹfààní ara wa ni àwọn onímọ̀ wọn sọ wọn ní immunity tí ìkọ̀ọ̀kan bá fẹ́ ṣèyàn náà àwọn àjẹsára ló ti wà lára ẹ̀ àkọ́kọ́ gbé débì kan dókítà ń try ni o tẹ bá lọ sẹ́ni ọ̀lú loot wọ́n á ní we try God is ìgbìyànjú làgbẹ̀ ń gbà ọlọ́run ló jẹ́ kí sùta lóko ṣùgbọ́n àǹfààní ta ní bíbá ilé ni ó ń ta lára ìbílẹ̀ dúpẹ́ pé mi náà mo ní àwọn ọ̀rẹ́ important day ṣùgbọ́n ọ̀kọ́ kan sọ pé débẹ̀ ṣé torí mo gbé lórí mo tún fẹ́ kọ ẹ̀kọ́ fún mi nígbà tí ìyàwó alájà lady vice tó sọ̀rọ̀ ẹ̀kọ́ nípa ṣe àkóníyà medical doctor wọ́n ń pè mí níbi iṣẹ́ tó àmàlà counter ṣùgbọ́n tí a bá ti ń ṣe there is every month tó ń ṣe this education every data wa aṣọ eyín yìí aṣọ nǹkan tó ń ṣẹlẹ̀ ibi tẹ́tọ́ àfọ olójú aṣọ ilé tí aṣọ púpọ̀ oríṣiríṣi ibẹ̀ tí wọ́n wò pé ọlọ́run máa ṣe o àṣé orí ọ̀fẹ́ kan ni mo ní báyìí wọ́n ní wá ṣèṣirò owó wọ́n mo ti mọ nǹkan tó ń lọ́nu mẹ́sìn díẹ̀díẹ̀ so most times bá sọ̀rọ̀ dé lab náà wọ́n sọ ẹgbẹ́ chemistry urine test kìíní kan wọ́n máa ṣe chemistry wọ́n máa ṣe nìkan chloride gbogbo àwọn machine wọn bọ́yẹ ń ṣe pẹ̀lú mọ̀ day scanning room tó bá fẹ́ scan ní radiology gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ pé wọ́n scan báyìí èèyàn kan fẹ́ pọ́n èyí kan nǹkan bẹ́ẹ̀ bá tọ́jú báyìí mú ní àwọn just like what you demonstrated ẹ ṣó fún wa pé sport yẹn máa bá ṣe wo free báyìí onímọ̀ yìí ẹjọ́ ẹ má yẹ kan lọ lélẹ̀ ẹ jẹ́ kan lọ sí pharmacy wọ́n sì tè máa lo àwọn so gbogbo àwọn àǹfààní ta ní ẹjọ́ ẹ jẹ́ ká mú lò ọlọ́run á jẹ́ kó wúlò fún wa èyí táwọn ọkùnrin náà dẹ̀ rèé àrùn gbogbo ògùn ni wọ́n ti sọ tó bá ti kọjá ayé tó 40 gbogbo ìgbádùn ayé náà ni ṣùgbọ́n bí life cycle ṣe ń lọ àwọn nǹkan kan wà tá a lè manage tó yẹ pé a tún jẹ́ kẹ́mi yẹn kú jù bẹ́ẹ̀ lọ so látara bẹ́ẹ̀ lady vice máa dúpẹ́ lọ́dọ̀ ibẹ̀ personally I want to appreciate you for all you have done for us today and God will continue to increase you your business is prosper from now till eternity so ọlọ́run á gbàdúrà wa ẹ ṣe ń pọ̀ abdulhamid a dúpẹ́ fún àwọn bàbá wa Dr. President H.A. Taiwo ẹni pé president wa náà ti di doctor bí àwọn la máa kọ́kọ́ rí ká tó dé ọ̀dọ̀ tí so inshallah I want to call àwọn màmá wa Alhaja Ganiat Abioye kí wọ́n wá bá wa.